ọba korogodo. Ẹ kú onílé o. Alhaji Kasali Ọlálérè mo wá kí o. Ẹ kú onílé o. Ọmọ òbí sẹ̀sán mo ń béèrè o. Ìjíǹjí tí mo jí lé bàbá mi. Ọláyẹmí Ayọ̀ ní àrò ọmọ Òkìtì lẹ́pẹ̀ ọmọ amúgbáwọn owó. Àwọn ọmọ rẹ ló pè mí sórí aago. Wọ́n lọ́láyẹmí Ayọ̀ ní dákúbọ̀ kí bàbá wa dáadáa kó mọ̀ ń gbọ́. Happy birthday to you o. Bàbá Alára, bàbá Adébùkọ́lá, bàbá Límọ̀ dókítà alábẹ́rẹ́. Many happy returns. Bàbá Súnbọ̀ yá àbèjì. Dádì Ọlọ́ládé ìgbà ọdún kan ni bàbá Abíọ́dún, bàbá Rónkẹ́. Lónìí ní sọ́jọ́ òbí rẹ̀ kórìjọ́ pẹ́ láyé. Àkàngbé o. Onítẹ́, onítí, oníṣìlẹ̀tẹ̀, onífọwọ́ rẹ̀ gbọ́mọ̀ sí. Ikú oníjà ọgbà mọ́mọ́ lójú. Bí ti dùn yọ ọlọ́run oníjọ́ tán láíláí o. Ọ̀sán ti sán, alẹ́ rẹ̀ dùn yùngbàyùngbà. Ó wá nílẹ̀ nílẹ̀ ẹlẹ̀. Dádì àwọn gẹ̀ẹ́sì, bàbá àwọn ọmọ olóríire. Mo bá ẹ jó, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́, mo bá ọgbẹ́gbá ọpẹ́ gẹ́ngẹ́. Gbogbo ọmọ tẹ́lẹ̀dù àjogún fún ọ̀nà yàn tán yanjú pátápátá. Ikú òwá ní jáwọn gbà lọ́wọ́ rẹ̀ onígbọ́mọgì bébù. Bàbá onínúure, ọlọ́kànganre, owó ọkọ̀ra ṣídá. Dákúndẹ̀ǹkì ọgbà pálọ̀ àwọn bàbá rẹ̀ lọ. Ìpètúmọ̀dù ilé ìbí àgbébí ọlọ́mọ. Ọmọ Olúfúnládé nìyí. Òrólú ni wọ́n. Ọmọ oníyọ̀ nílé ajá tẹ̀sùn. Ọmọ lépo nílé ajẹ́lá àwọn ní funfun. Ìpètúmọ̀dù níbi àgbébí ọlọ́mọ. Àkàngbé dákúmọ̀ ọ̀pá bí mo ṣe ń pèrè àwọn bàbá rẹ̀. Kúlódò ládùúgbà Èrìndìgbò ọmọ bàbá tí ń jẹ́ ká pèrè àwo. Gbákejì kan nílò àwọn ọ̀jẹ̀. Òfòrí ọmọ Ògúndé gé lápá. Kúlódò ọmọ àtò òkú jẹun ọmọ àtàyè sọ̀rọ̀. Ògògó ní bẹ́ẹ̀ kú lọ́yà kó lẹ́jọ́ nú. Ọmọ àfijù wọ̀lú bẹ́ẹ̀ kú lóko lódà kan. Òkú ẹ̀kọ́ ọjà gùdù àkàrà. Òfòrí ọmọ adìyẹ sùn wọ́n ní kúkú ńlókú. Bàbá Alára wọ́n lọ tata lọ́mọ adìyẹ bá dìde. Ọmú ni wàdó ní mú mi relé. Èrìndìgbò ọmọ bàbá kẹta ṣeré àwo. Sàǹbà fọ́gògó. Ọmọ ẹkùn kọ̀kọ̀ ìyá léwá. Kágànjì kan nílò àwọn ọ̀jẹ̀. Àtẹ́lẹwọ́ labálà ọ̀mẹ́ni ọkọ̀. Èrìndìgbò ọmọ bàbá kẹta ṣeré àwo. Kúlódò ẹ̀ta òkú jẹun. Ẹ̀ta àyè sọ̀rọ̀. Òfòrí ọmọ adìyẹ sùn wọ́n ní kúkú lókú. Kí wọ́n tó lọ ta tán lọ́mọ adìyẹ dìde. Òkú ọmọ àrùkọ ẹ̀kọ́ sàǹbà. Ọmọ àrùkúrùkú. Ọmọ òkúta ẹgbẹ́ lọ́jà tí ó tà lọ́jọ́ ọjọ́ sílé bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ dáṣọ fún tẹ̀ ń pè légún nílé yín. Alhaji Kasali mọ̀ gbóhùn lẹ́nu mi. Kúlódò mi ò gbọ́dọ̀. Ọmọ Kúlódò láàkùn gbórí. Ìgbórí tán lẹ̀ṣọ̀ tán lẹ̀ kọ̀rọ̀. Táàní dóbódẹ omi ìpàkùn. Omi àfúnyáyá la fi ń tayaba láṣọ. Ìgbórí mọ̀ gbọ́rọ̀ ọmọ ikú kan. Tó ti lé Kúlódò wá. Ọmọ mọ́ìmẹ́kan ò nítan ọmọ lẹ̀lẹ̀kan ò lẹ́dọ̀ lágùrè. Òòṣà ìkú kí láàrin fọ̀bẹ̀rẹ̀ ọmọ pẹ́lọpẹ́ àwo. Lónìí ní sọ́jọ́ òbí rẹ̀. Àkàngbé wàá tẹ̀lé yí pẹ́pẹ́pẹ́. Nǹkan rẹ̀ ti mí. Àtẹ̀yí tí omi ò nídìí bá jẹ́ mọ́ lójú lágbára wáìdù lókè. Àwọn ọmọ rẹ̀ ń kí ọ́. Àwọn ọkọ ọmọ ń kí ọ́. Àwọn ọmọ náà ń kí ọ́. Aya rẹ̀ Rashidat Àbẹ̀wún oyè mọ́ mi. Òbí sẹ̀sán ọmọ àsọgbọ́dìlé ọmọ àsọgbẹ́dì ìgboro. Ọmọ kúlùkù ọ̀la. Ọmọ ń mọ̀ bí alára pé Ìkòyí ẹ̀ṣọ́. Ọmọ àgbọ̀nyùn yọbí ńlẹ́lú ọmọ àbídógún. Ẹ̀ṣọ́dún lẹ́yìn ọmọ ẹ̀rú fiṣan. Ogun àjàwé tí múlẹ̀ Oníkòyí wù mí ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sùn mí lọ. Ọmọ gbọ̀ngbọ̀n mẹ́ṣin lẹ́yìn ọrùn gbágbáágbá. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àkú fẹ́yẹ mú jẹ. Àbẹ̀wún ní ògbó ó ní ògbó bí ògbó. Ó ní ògbó bí àwọn àgbà kan àgbà. Gbogbo ló tún fẹ́ níjọ́ ọjọ́ sí. Wọ́n dábẹ́rẹ́ wọ́n dókínì. Ó ní bó ti wù kó pẹ́ láyé tó ojú rẹ̀ ò ní rí bí o sì ní fa ìsàn lògbà.